tèmi ni ọmọọba Adétòmíwá láàrin ìṣẹ́jú ráńpẹ́ ẹ̀jẹ̀ Akélédùmarè. Bàǹtàbàǹtà onínú àlà bàbá mi tó sùnú àlà tó jínú àlà tó tún wá tinú àlà dìde àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Dìgbà sọ̀wádé ìpàlẹ́rúgba ènìyàn nítorí lọ́jọ́ tó mímọ́ wáyé ire lápá ire lẹ́sẹ̀ gbogbo ara kìkì ire ìbà ìbà Elédùmarè akọ́dá ìbà Elédùmarè aṣẹ̀dá ìbà Elédùmarè ọba mi ọba ńlá tí ń fọba jẹ.